kóyè gbogbo wa kóyè kedere kedere kóyè gbogbo wa kóyè kedere lẹ́ni tó kù lẹ́yìn tí òní délé bá mi ò kóyè gbogbo wa kóyè kedere. Lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́ ilé bá mi dùn àríbẹ̀ lọ́fọ́ gbọ́dọ̀ gbọ́ ò lálẹ́ lálẹ́ ilé bá mi dùn àríbẹ̀ lọ́fọ́ gbọ́dọ̀ gbọ́ ò lálẹ́ rẹ̀bẹ̀. Kékeré nke àkókò kọ̀ ìjíǹjí tí mo jí mo gbọ́ kogó kogó tágogo ń wú kogó. Ìjíǹjí tí mo jí mo gbọ́ dùgbẹ̀dùgbẹ̀ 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 òkú ewúrẹ́ tí ń sọ̀rọ̀ bí èèyàn. Mo wá lajú pẹ́ ọ̀gángán ìlà tí ń bẹ látẹ̀lẹ́wọ́ mi lójú mi lọ. Èyí tí Olódùmarè ọba kọ tí ò jọ tẹnikẹ́ni. Èyí tí Olódùmarè kọ fúnra rẹ̀ tí ò jọ tèèyàn kéèyàn. Olódùmarè o, olùdá ayé, olùdá ọba ọmọ adáríhurun, olùdá adáríhurun pátápátá porógodo. Òun ló dá ọmọ adáríhurun bí wọ́n ti pọ̀ tó láì fi ibì kankan jọra wọn. Ọba mi àràǹtà, ìbà ọba mi ológo tí ń fògo dára fólógo. Kábíyèsí ọba mi òkè. Ọba mi òkè ò ṣe é yìn tán àyìnyìn tán ni. Ẹ wò ó dilé baba ẹja máa lọ. Ẹ kúlé o bàbá, ẹ kúlé o bàbá, bàbá ẹ máa kúlé o. Ẹ máa káàbọ̀ gbogbo yín o, ẹ káàbọ̀, ẹ máa kú kalẹ̀, ẹ máa kàn fìdílé, ẹ fìdílé nǹkan. Ẹ mọ̀ ṣe gan ni bàbá, ẹ wò bàbá, ẹ ṣe gan, a kò lè dúpẹ́ lọ́wọ́ yín tán. Àjàmú àti ọ̀rẹ́ rẹ̀ Àkànmú kọ́ àwọn dàmbò lọ́wọ́. Àwáyé ń béèrè rèé o bàbá, èmi àtọ̀rẹ́ mi rèé o. Ẹ̀yin méjèèjì ó yẹ jókòó síwájú mi níbi ọ̀rọ̀ kan yìí. Ẹ̀yin èèyàn ẹ máa gbọ́ mi níbí, ẹ yá mi létí inú yín o. Ọ̀rẹ́ méjì bí ọmọ ìyá rèé. Ẹ jẹ́ ká mọ̀ ṣe wọn tó dáa lára wọn ká mú lò. Ẹ jẹ́ á mú lò ní wàràǹṣeṣà. Ẹ wò ó, ọ̀rẹ́ kì í dalẹ̀ ọ̀rẹ́. Ọ̀rẹ́ gidi kì í jẹra wọn lẹ́sẹ̀. Olùrànlọ́wọ́ ni wọ́n jẹ́ fúnra wọn. Wọ́n sì máa dúró tìra wọn nígbà ìṣòro. Ọ̀pọ̀ ló ti ti ara ọ̀rẹ́ kọsẹ̀. Ìkà ló ṣe tó ṣe bí òun lè ṣe é gbé. Ìkà wá dẹ̀yìn bọ̀, ó padà wá ka oníkà ráyé bí. Ẹ̀yin èèyàn ẹ má ṣe ṣì mí gbọ́ rárá o. Ó dá lóòótọ́ ká lọ̀rẹ́, ṣùgbọ́n ṣá ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. Èèrà ò fẹ́ kòkòrò dénú. Ọ̀rẹ́ yín ni wọ́n jìjọ ń ṣe síra wọn. Irun orí ṣe bẹ́ẹ̀ ó mọ́ orí. Èékánná ọwọ́ ṣe bẹ́ẹ̀ ó bọ̀wọ̀ lọ. Èékánná ẹsẹ̀ tí wọ́n ń kókó mẹ́sẹ̀. Ọ̀rẹ́ lágbára ó ṣe kàn jàn láṣẹ ní káròore. Ṣé báyé náà láti rí àṣà tí ń gbémọ dìyẹ. Bẹ́ẹ̀ ó sì ń fọmọ pẹ́pẹ́yẹ sílẹ̀ láì gbé. Inú ilé ayé láti rí ikú tí ń fò fẹ̀rẹ̀ lọlẹ̀ pagi tútù.
tí igi gbígbẹ dúró ṣáínṣáín láì wó, kò sì wọ́wé kan aṣọ. Gbogbo ẹni tó bá fẹ́ yan ọ̀rẹ́ kó béèrè lọ́wọ́ orí, kó fún un lẹ́ni tí ó dàbí ọmọ ìyá sí i. Ẹ wò ó, ààbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọ tí ó lu ìwà bí, èyí tí a mọ̀ sí ọmọlúàbí. Bẹ́ẹ̀ ni bàbá o, ẹ kò parọ́ o, ọ̀rọ̀ lẹ sọ kalẹ̀ yìí o. Ẹ wo bàbá, ká má parọ́, òwe létí ń fẹ́ máa tó lọ. Ẹ wo dédé ọ̀rọ̀ tẹ́ sọ fún wa ló wọ̀ wá létí, àti ẹ máa lọlé, ilẹ̀ ti ṣú. Ó dàbọ̀, ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀. Lálẹ́ rẹ̀bẹ̀ rẹ̀bẹ̀ lálẹ́, lálẹ́ rẹ̀bẹ̀ rẹ̀bẹ̀ lálẹ́, ilé bá mi dùn, àrẹ̀bẹ̀ lọ fọ́gbọ́n jọ̀gbọ́n o. Lálẹ́ rẹ̀bẹ̀ rẹ̀bẹ̀ lálẹ́, ilé bá mi dùn, àrẹ̀bẹ̀ lọ fọ́gbọ́n jọ̀gbọ́n o. Lálẹ́ rẹ̀bẹ̀ rẹ̀bẹ̀ lálẹ́.